látọjọ́ tí mo ti rí. Ìlú irú ọlọ́run yìí. Ọ̀yá wò. James Ọláwìyí Alárẹ̀mú torí láti Nàìjíríà lọ dá Amẹ́ríkà o. Ọkọ Elizabeth Adúgbòkè títí tó fi délùú London o. Mi ò rí irú ọlọ́run èyí rí. Àtúbàjáde ọba wọn bá ní ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́lẹ̀ o. Ó tún tẹ̀sán mọ́ bí ẹni tásán. Alámọ̀ ńlá tó mọ̀ rí ẹ̀dá kò sọ bàbí rẹ̀ kábíyèsí ọba wa. Látọjọ́ tí mo ti rí. Àdùkọ́ James mi ò rí irú ọlọ́run èyí rí. Sọ pé ó tóbi o, bàbá ó máa tóbi. Ó yéye o, bàbá ó máa yéye o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́gbọ̀gbọ̀rọ̀, àfúnni máa sí ìrẹ́kùn o, ó tóbi o. Ó tóbi o, bàbá ó máa tóbi o. Lórí ọmọ wa, ó tóbi o, bàbá ó máa tóbi o. Ọ̀yá wuyì bàbá ó máa tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́gbọ̀gbọ̀rọ̀, àfúnni máa sí ìrẹ́kùn o, ó tóbi o. Torí Bọ́lá rìn wá, ó yéye o, bàbá ó máa yéye o. Congratulations to you. Gbogbo ẹbí yọpa tí wọ́n lọ kọ̀ọ̀kan iwájú lẹ máa lọ. Gbogbo ti lọrin Àfọ̀njá kí gbogbo yín gbogbo táwọn tó gbọmọ sọ kí wọ́n lọ kọ̀ọ̀kan dáadáa. Mọ́mí ó yéye o, bàbá ó máa yéye o. Òṣìṣẹ́. Torí Bọ́lá rìn wá, àdùkẹ́ ọ̀kì, mọ́mí. Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀, àfúnni máa ṣì lébùn o. Ó tóbi o, ó tóbi o, bàbá ó máa tóbi o. Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀, àfúnni máa ṣì lébùn o. Ó tóbi o. Ọ̀yá wuyì this kind God. Ẹ̀rí pé dáàdi mọ jójójú mọ mi lọ. I never see your type of this kind God. Oh, Tony, blessed be your holy name. This kind God. I never see your type of. Àdùkẹ́ ọ̀kìn. This kind God. Blessed be your holy name. Mọ́mí ẹrù jẹjẹ ọba kò sí. Ìwọ mọ̀lá tóbi jùlọ kò sí. Kábíyèsí o bàbá mi ta ló pariwo. Ó sọ bàbí rẹ̀. This kind God. I never see your type of. This kind God. Blessed be your holy name. Àjọ máa gbé gba ọpẹ́ dé. Àjọ máa gbé gba ọpẹ́. Lórí Emmanuel ní Bọ́lárìnwá. Lẹ́yìn wẹ́ẹ̀dì ìbejì ti ṣe o. Ó ti ṣe o. Ọkọ ti ṣe o. Ohun tó pa ẹlẹ́rìí ọba ti ṣe o. La ṣe ń bá wọn gbé gba ọpẹ́ o. Yẹ́yẹ́yẹ́. Oyè àtọ̀jọ́. Dádì la ṣe ń bẹ́yìn gbé gba ọpẹ́ o.
yẹ́yẹ́yẹ́. Nítorí pé ìwọ lẹ́ni káyé ti ìgbé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n lórí àánú rẹ̀ ká olúwọ̀rọ̀ tó bá ẹ ṣe. That's okay, ni bàbá mi alákọ̀ọ́ni mo kí ẹ dáadáa, congratulations to you. Ẹni pété koro kan fún ọwọ́ ẹlẹ́lẹ́ pípélé ní ọkọ̀ ń pèlè sí. Ọmọ ọ̀yọ́ aláàfin òjò pàṣẹ sẹkẹrẹ máa ń jẹ. Ọmọ kú bàbá yìí mo kí ẹ dáadáa gangan. Ṣùgbọ́n látọjọ́ tí mo ti mi ò rí irú ọlọ́run èyí òkè níyì òkè níyì látọjọ́ tí mo ti rí Sunday mi ò rí irú ọlọ́run èyí rí àdúgbò tẹ́ni sojú ẹ̀mí wa o. Òkè ní bàbá mi bá mi tọ́jú kọ́yìn. Akíkẹ́ lọ́mọ, congratulations to you mommy and daddy. Joy Kíkẹ́ lọ́mọ, Joy Kíkẹ́ lọ́mọ. Kò dẹ̀ kí n ṣe mi mọ̀ ọ́ ṣe. Yàrá òkè kò kí n ṣe agbára ẹ̀yìn. Ẹ̀sọ́ kò má kí n ṣe ti tóbi ẹ̀yìn. Láṣẹ dá ọ sí o lè ní o dádì. Kìí ṣe bí mọ̀ ọ́ ṣe, kìí ṣe agbára mi. Kábíyèsí náwó. Kìí ṣe ti tóbi mi. Láṣẹ dá ẹ sí o. Òkè níyì, ògbórin tó ní kí n gba àmúni náà ní gángan. Iwájú lẹ máa lọ dádì mi o. Ẹ̀dá pété pèrò káfọ́ wẹ̀lẹ̀ lẹ́kùn pèrè ló tún pèlè sí i. Kò ní dúró mi yẹn ṣe o. Mo sún mọ́ bá ní ìbílẹ̀ mo jìnnà sí bá ní ẹgbẹ́ wa. Lákèfì ẹ̀kú ìtọ́jú wa. Kò ní dúró mi yẹn ṣe o. Ó bá jẹ ènìyàn ló dúró yìí bá ti bàtò. Ó bá jẹ ènìyàn ló dúró yìí bá ti jàmbá. Dádì tó bá jẹ ènìyàn ló dúró yìí bá ti wà. Ó ní dúró mi yẹn ṣe o. Dọ́là nànà. Rere Olúwa rí. Ọba sọ ìsọ̀rọ̀ mi. Ọba Adébíyé. Bàbá Gbọ́dúrà mi. Rónkẹ́ nídìílé bàbá. Ṣé ẹ lórí ọmọ? Nídìílé mọ̀mọ́. Ṣé ẹ lórí ọmọ? Láwùjọ rẹ̀ bàbá sọ ìsọ̀rọ̀ rẹ̀. Emmanuel náà ní gángan mo kíyẹ gángan. Oyè Rónkẹ́ bèbí ti dé. Iwájú lẹ máa bá lọ. Lálátì sí oníwà o. Bọ́láríwá lálálátì sí oníwà o. Láti ṣe oní lèmi sí képe ọba rere Olúwa rí. Bàbá sọ ìsọ̀rọ̀ mi. Ọba Adébíyé. Bàbá Gbọ́dúrà mi. Bọ́láríwá nídìílé bàbá ṣe ilé ní ọmọ. Nídìílé mọ̀mọ́ ṣe ilé ní ọmọ. Rónkẹ́ láwùjọ rẹ̀ bàbá sáyé sọ̀rọ̀ rẹ̀. Tọkọtìyàwó ayé yín á dùn títí dalẹ́ o. Kí wọ́n má mọ̀ sí mọ̀yà láyé tó wá o. Mo sọ pé sínú wọn dísáínà o, sínú wọn Ferrari. This is my love o. You belong to me and I belong to you o. So baby you go kill somebody. That's the love of us that I did see for your eyes, so Rónkẹ́ for your eyes, so. Àwọn sísá yẹn kọ́nà. Bọ́lá ó yá bẹ̀rẹ̀ kójó.
Adébọ́lá wá sanwó mi o. Gbogbo ti Kaduna connection dáná. Captain Musa mo gbádùn rẹ o. Àwọn tèmi progressive. Akùnmúra sílẹ̀ fẹ́ pìrì o. Musa kò tọ́jú Captain. Adéolú Prince kan ni. Ẹ fi gòkè odò kọ́bára tó jẹ́. Kọ́bá mi tọ́jú ẹ̀pọ̀ dáadáa o kíngíkíngí. America connection. Captain oníkìkí wọn lọ kọ̀ọ̀kan gan. Wọ́n lárin wá orí ló ní ṣe. Ṣùgbọ́n pé ẹjọ́ láàárọ̀ mi o. Mọ́mí mi wọ́n kí ló ní ṣe. Mrs. Lawal ẹjọ́ láàárọ̀ mi o. Lawal Èdùmàrè fún mi ní mọ́ni. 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 Àkànbí Lawal ló sanwó mi. Ìyá mi ló sanwó mi. Àkànbí ló sanwó mi o. Ẹ bá tọ́jú Lawal ìyá wa. Ikú má pa Lawal o. Karùn-ún má pa láti ilẹ̀ yìí nìkan. Wọ́n lárí ìwà mo kí gbogbo wọn dáadáa. Ẹ̀rí péré eréde rí àwọn ara wa. MC orí ló ní ṣe. Ẹ̀dá ò láàárọ̀ mi o. Orí ló ní ṣe. Ìfẹ́jọ́ dànù. Ẹ̀dá ò láàárọ̀ mi o. Àṣìṣe. Èdùmàrè fún ẹni mọ̀ni. Èdùmàrè fún ẹni mọ̀ni. Èdùmàrè fún ẹni mọ̀ni. Èdùmàrè fún ẹni mọ̀ni. Ọmọ tó bá wù ẹ́ kó ká lè níyàwó. Ó lè gòkè gógó dáadáa. Tọ́lá mi ò ríro ọlọ́run Elédùmarè yìí rí o. Òkè ní bàbá mi. Ọya ṣẹ́hun bá mi tọ́jú. Òkè níyì ọ̀. Òkè níyì èmi náà gbádùn rẹ. Ìwọ náà ń gbádùn mi. Torí náà mo sì rí àlejò. Ẹ tọ́jú òkè níyì. Mo kí ẹ bàbá. Ẹ sọ ènìyàn yìí tẹ́lẹ̀ kan ló ṣòro. Ọlọ́run pé mi náà ń gbádùn rẹ. Ìwọ náà ń gbádùn mi. Torí náà mo sì rí àlejò. Orí yẹn máa sì yẹ ní kòsíkòsí. Ẹ̀yìn kò ṣiṣẹ́ tí ó lè rí lọ. Òkè níyì ó ti mú o. Òkè níyì ó ti mú o. Ìlérí ayọ̀ ẹsẹ̀ bàbá ó ti mú. Ẹ tọ́jú òkè níyì bàbá mi. Sáwọn méjèèjì sókè níyì ni wọ́n. Òkè níyì owó mi dànù. Mo fẹ́ ṣeré. Ẹyẹ bí ẹkọ bí ìyàwó. Dọ́là yẹn dànù. Mo fẹ́ ṣeré dádì. Ìlú ti yí. Orin tó ti sẹ́yìn o. Tó bá yà lùmí ò ní sanwó ẹ̀. Ọmọ pé wọ́n ti náwó. Torí ìlú ti yí. Orin tó ti sẹ́yìn o. Òkè níyì náà dàdàdàdà. Olórí ilé bàbá. Ẹ̀yin tẹ́ gbórúkọ kílódé. Tẹ́ bá ṣiṣẹ́ fi iṣẹ́ mo máa bínú sí. Àwọn tèmi amóni náà gbogbo wọn gbọ̀ngàn amóni. Ṣùgbọ́n Ọlọ́run ló pé bó ṣe dánrán mo ṣe ní iṣẹ́ ló. Àròyé ti fẹ́ pọ̀ jù. Ọ̀yáwùyí Ọláwùyí bá ń tọ́jú ẹ̀ sókè níyì bàbá mi Sunday. Ìwòye àná la sọ̀rọ̀ rẹ. Ọmọ ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ojú pàṣẹ kẹrin mọ́lẹ̀. Ọmọ kú bàbá yìí. À ń gbọ́ ọmọ Ọ̀yọ́ ni wọ́n olórí gbígbé òun Sunday. Ọmọ Ọ̀yọ́ ni wọ́n olórí gbígbé. Ọmọ Ọ̀yọ́ ni wọ́n olórí gbígbé òun. Ọmọ Ọ̀yọ́ ni olórí gbígbé. Àìlérí gbígbé ló pa
àlérí kíké ló bára yòókù ọmọ Ọ̀yọ́ nìyẹn àlérí kíké. máa ń tọ́jú ọ̀la ní púpọ̀ mi dáadáa. bá mi tọ́jú ìyàwó ọ̀kìn àdùnkẹ́ náà hàn ní gbọ̀ngàn iwájú lẹ máa lọ. ẹjọ́ ẹ mọ̀ jẹ́rí ẹ mọ̀ jẹ́ ọ̀pápọ̀ ṣé kán jìnnà sí wa ni kán máa lọ àbí. níta bá pa lọ́la la máa sọ. bàbá mi tọ́jú ọmọ ọba Ọ̀yọ́ Aláàfin Òjó gba ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́ndẹ̀. báwọn bólú ológun ewu ládìgbòlú Òrùkọ́ máa ti gbà òkúta méjì bàbá ẹni lọ. Ọládìpúpọ̀ máa bọ̀ lọ́dọ̀ mi. ẹ̀yin àpètè kòrò ká fọwọ́ ẹ̀ lélẹ̀ fún ìpele lójú pele sí. bá mi tọ́jú dókítà mi ẹ má pariwo jù kọ́ má pariwo jù kọ́ má pariwo jù kọ́ má pariwo jù ọmọ ọlọ́rìbù pẹ́ lójú àgbo ó má pariwo jù. Ọládìpúpọ̀ dókítà ẹ̀yin àlè bọ̀ lẹ́yìn Jagunlabi lára wájú. Ọládìpúpọ̀ ọmọ lọ́fà ọmọjà ọmọ lálọ́mí ọmọ ìjà kan jà gangan jà lọ́jọ́ ọjọ́ sí ó sojú èdè lójú ìgboro ìbásojú olóko ìbá láwọn. Ládìpúpọ̀ ló pè mí o. Oúnjẹ. Ọláyé máa bọ̀ lọ́dọ̀ sọ. Ládìpúpọ̀ ló pè mí o. Oúnjẹ. Ọláoyè tí mo rí rí ọmọ bá mi tọ́jú Ládìpúpọ̀ mi. Ọládìpúpọ̀ ó ṣe wò nígbà wo. Ọláoyè wọ́n ò pẹ́ létí omi. Ọláoyè ẹni àpètè olùkọ́ fọwọ́ ẹ̀ nílẹ̀ pípele ló tún pèlè sí. Yóò pẹ́ yóò pẹ́ létí omi. Dádì bìtì lójú àgbo ẹni bá wò ṣẹ́jú wa rẹ̀. Yóò pẹ́ létí omi. Ẹni bá wò ṣẹ́jú wa rẹ̀. Yóò pẹ́ létí omi. Àti dúró mú mi kànga. Ìyanu ni àti bẹ̀rẹ̀ mú mi kankan ìyanu ni. Bá mi tọ́jú ẹ̀ dáadáa. Ìwòye àná la sọ̀rọ̀ rẹ̀. À ń lè bọ̀ lẹ́yìn Jagunlabi lára wájú. Oyè pé níyì fúnra yín lẹ̀ fúnra yín ní nǹkan ẹ̀tí ẹ̀pẹ́ rí mi. Brazo! Kọ́nẹ́ Brazo! Kọ́nẹ́ sọ pé jagunjagun ló ń bọ̀ o. Jagunjagun ló ń bọ̀ o. Aṣíwájú ogun Bravo kò gbọ́dọ̀ kàn yí ogun o. Ta ló pariwo? Jagunjagun ló ń bọ̀. Bravo! Aṣíwájú ogun kò gbọ́dọ̀ kàn yí ogun Bravo! Jagunjagun ló ń bọ̀. Bravo mọ̀ yìí lọ o, ọmọ ọlọ́fà mọ̀jọ mọ̀ yìí lọ. Bravo kí ló dé tẹ̀ ń bá wa ajá ní gangan, o tó olóko mi gbọ́ná. Bravo àbò òní mọ̀ mi mọ́, kí lorúkọ dáàdì yẹn? Ó ṣàánú okùn mi, ó sábà pé lẹ́nìkan. Àbíyó, àbíyó tó kú rẹ̀, àbíyó. Ẹ bá tọ́jú Bravo, alátìlẹ́yìn gangan. Òkè ní ìdílé, òkè ní ilẹ̀ tó ṣe yọ̀. O tó ológun mi gbọ́ná, Bravo, àbò nínú mi mọ́. Ó ṣàánú ó gbà mí, ó sábà pé lẹ́nìkan. Àbí Bravo, ọmọ ní ojú òdu rẹ̀, àbí o. Máa tọ́jú kọ́nà gbogbo síjà orí gan, Bravo ló wọ́n pa ìlógun mọ́, ìrọ̀ májò tẹ̀lé òfin jáde. Bravo ló tẹ̀lé òfin jáde, Bravo ló tẹ̀lé òfin mọ́. Ìjọmọ́jò tẹnu mi jáde. Òkè ní yìí palẹ̀kùn mọ́. Ìjọmọ́jò tẹnu mi jáde. Òkè ní yìí palẹ̀kùn mọ́. Ìjọmọ́jò tẹnu mi jáde. Ẹ̀jọ̀ Sunday ló palẹ̀kùn mọ́. Ìjọmọ́jò tẹnu mi jáde. Alátìlẹ́yìn mi ni. Ìjọmọ́jò tẹnu mi jáde. Ẹ bá mi tọ́jú Sunday mi dáadáa. Ìjọmọ́jò tẹnu mi jáde. Prọfẹ̀sọ̀ Adéyẹmọ. Ìjọmọ́jò tẹnu mi jáde. Adéyẹmọ bàbá mi ni. Ìjọmọ́jò tẹnu mi jáde. Bísí Adéyẹmọ mo kí yẹ lọ́dọ̀ mi dáadáa. Ìjọmọ́jò tẹnu mi jáde. Gbogbo lísìtì ní ti ilé tó kó. Ìjọmọ́jò tẹnu mi jáde. Bravo máa bọ̀ lọ́dọ̀ mi jọ. Ìjọmọ́jò tẹnu mi jáde. Adéyẹmọ. Ìjọmọ́jò tẹnu mi jáde. Bravo ló wá ń palẹ̀kùn mọ́. Ìjọmọ́jò tẹnu mi jáde. Adéyẹmọ ló ń palẹ̀kùn mọ́. Ìjọmọ́jò tẹnu mi jáde. Ẹ̀jẹ̀ kó máa ró lábẹ́nu nítorí Bravo mi. Jagunjagun ọkùnrin ẹni àpètè kòrò ká fọwọ́ ẹ̀ lílẹ̀ pípé ló tó pé lóṣì. Ẹ tọ́jú Bravo Abíọ́lá. Máa gbọ́ súnmọ́ mi níbí. Torí ìsúnmọ́ ni làwọn mọ̀ sí ẹni.
tọmọdé dàgbà. Yóò mọ ìrẹ́ nílé, wọ́n tún mọ ìrẹ́ lóko. Ìwà rẹ̀ lẹ̀. Èyí tí o mọ̀ ọ́ wù láyé fi ń kọ́ ẹ̀ ní. Oníyọ̀wó tó o gbé wáyé ló yọ ọ̀tá lẹ́nu. Wọ́n fi ń sọ̀sọ̀kúsọ láti máa wò wọ́n lóye. Ẹni rògbì sí yẹ wà láì kiri tẹ́tẹ́. Àwọ̀ ọba mú fún gbàdà mọ́ sí. Sọ pé yóò pẹ́, bravo, yóò pẹ́ létí omi. Bravo, bravo, aṣíwájú ni. Jagunjagun ọkùnrin a sì máa fi lala lọ́bì ìjà. Ibà tí bo létí foko, ìbọn ọmọràn tí bo ilé ọba lẹ́rù. Ẹni bá wò ṣẹ́jú wà kọ̀rẹ́. Yóò pẹ́ létí omi. Ẹni bá wò ṣẹ́jú wà kọ̀rẹ́. Yóò pẹ́ létí omi. Àti dúró mú mi kànga. Ìyanu ni àti bẹ̀rẹ̀ mú mi kànga o. Ìyanu ni. Bá ń tọ́jú ọ̀la ìwọ̀la. Ìyanu ni àti bẹ̀rẹ̀ mú mi kànga o. Ìyanu ni. Bravo! Ebi ni wọ́n ń dá para wọn. Bravo! Ìyà ni wọ́n ń dá jẹra wọn. Emmanuel. Gbogbo ti Kaduna ní ti ilé tó kọ́. Ẹ pé elépo, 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 elépo. Emmanuel kí ló dé? Súnmọ́ mi déwọ́ elépo ni wọ́n ná. Kí ló dé? Lówó elépo wò ní ilé tán. Ó nọ́nà méjì. Tòjó elépo. Ẹ má fojú ara òun ọmọ mọ́. Ẹ sì kí ló dé? Kí ló dé? Ẹ kọjá sọ́mi o. Ẹ dákunná olúwa fadú ṣòwò yìí. Ìwọ là ń kí. Ìmọ̀lẹ̀ fún mi náà. Àrè pọ̀jù. Yàyà kíra. Yàyà yóò. Yàyà yàrá. Wọlé jọlá sẹ́ríkì gómọ̀ sọ̀mọ́ ní gómọ̀ ni. Elépo, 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 elépo. Gbogbo tó gbogbo sọ, sọ́wọ́ elépo ni wọ́n ná. Emmanuel. Sọ́wọ́ elépo mo ní ilé tán. Ìwọ ò lọ́nà méjì. Gbogbo elépo. Ẹ má fojú bára wò wọ́n mọ́. Emmanuel. Ẹ má fojú bára wò wọ́n mọ́ o. Bá a tọ́jú òkè ní ẹ wò dáadáa. Bá a tọ́jú ẹ̀ dáadáa. Pòfẹ́sọ̀ gbogbo tàbí ibà ní ti ilé tó gbogbo àwọn ẹ̀. Lọ́kàn yẹn ti fẹ́ pọ̀ jù. Torí ọlọ́kàn bá. Ebi ni wọ́n ń dá para wọn. Ìyà ni wọ́n ń dá jẹra wọn. Ọmọ Ògbómọ̀ṣọ́ mi Ògbómọ̀ṣọ́ ajílẹ̀ tí. Ogun ọ̀jàjàjàjà kó jà tó Ògbómọ̀ṣọ́ mọ̀ ń gbọ́ mi. Mọ̀ ń gbọ́ ẹgbẹ̀rún òtó sí. Ó máa ń yọ lọ́rọ́ lódì. Ebi ni wọ́n dá para wọn. Emmanuel bó ta kókó jù bẹ́ẹ̀ lọ. Àgùnlá. Wàhálà ìtẹ́ ìbánú mi lówó mo mú ni tí mo máa kọ́. Bàbá mi ò pé níyì, ó tóbi ó tún jù bẹ́ẹ̀ lọ ni. Ó yẹ ká wà lábùkà lọ́jọ́ tẹ́ni. Ẹ jẹ́ kọ́ bá lọ́ní mẹ́lọ́mẹ́lẹ́ mọ́ pariwo. Bẹ́ẹ̀ bá tí àlù mi ò ní sanwó ẹ̀. Wọ́n tí ì ná mi lówó tó yẹ kàn ná mi. Emmanuel súnmọ́ mi náà. Akọjá akásẹ̀rí níbi ká tó máa lọ. A ti sọ fún ìyàwó wa kó dọ̀bí ànánù. Torí àwọn elépo ń bẹ níbí, àwọn tòkè ní ìwọ̀n ń bẹ lọ́dọ̀ mi iwájú lẹ̀ máa lọ. Tọ́ bá wa ti rí ẹ̀ kàn máa yọnu sí ẹ̀. Emmanuel. Mo ti sọ tẹ́lẹ̀ nínú orin tó dé kọjá. Tòkè ní gbèsè lẹ́nu. Ẹni ọlọ́run fẹ́ lọ́wọ́ èèyàn fẹ́. Òkè ní tọ́ba tí kọ́ máa yọnu sí ẹ̀. Níyì àrò ti fẹ́ pọ̀ jù. Emmanuel ọmọdé yọnu sí ẹ̀. Àgbà yọnu sí ẹ̀. Ọkùnrin yọnu sí ẹ̀. Obìnrin yọnu sí ẹ̀. Tọ́ba ti wá yọnu sí ẹ̀. Ìyọnu ọlọ́run ọba. Ìyọnu ọlọ́run ọba. Ìyọnu ọlọ́run ọba. Ìyanu ọlọ́run ọba, ìyanu ọlọ́run ọba òun lẹ́ ó máa rí. Ọmọ aláyé àánú lórí gbà adé orí ọ̀rí. Gbogbo Kaduna, Emmanuel, Spy, ọlọ́ba ló gbogbo fún wa adé orí ọ̀rí. Àwọn eléyìí, òkèrè yìí, ẹ jẹ́ kí wọ́n, àwọn lọ́mọ aládé ewúrà adé orí ọ̀rí. Oògùn ọ̀rọ̀ mi gángan. Ẹ mọ́
pariwo ògbọ̀rọ̀ mi gangan bẹ́ẹ̀ ò bá pariwo ìpìlẹ̀ gbà lójú aago sẹ́yìn náà fẹ́ náwó fún òkè ní yí bàbá mi sọ́kùsọ́kù ló ń bẹ́ olúwa ọmọdé ṣe òkú yìí ìwọ là ń bí. ẹjọ́ máa dúná máa ń tọ́jú òkè ní yìí ọlọ́wọ́lẹ́ bàbá mi Sunday mi pòfẹ́sọ̀ ni o akọni máa gbọ́ ológbòjò máa ń gbọ́ ẹni máa ń ní kó aṣíwájú ẹ kú èyí ò ní wọn fúrápá kókó owó akọni èyí ò ní wọn dẹ́tẹ̀ kókó mi tí o bá wọlé tó bá gbẹ̀jẹ̀ fún pé títí ọmọ ẹ̀ abùkí jẹ́ o abùkí jẹ́ wá àgọ́ ọkọ̀ kíkẹ́ lọ́mọ ọkọ̀ ọjọ́ ìyá wa ẹ̀mọ́ pakọ̀ ni ẹ̀mọ́ rakọ̀ ni torí ẹ̀mọ́ sọ̀rọ̀ akọni láìda bàbá rere làkọni lọ́dọ̀ mi o ọba rere làkọni lọ́dọ̀ mi. Sunday orí ló ṣe fún wọn ló ṣe fún wọn àwọn ọlọ́gbọ́jọ fún gbọ́ mo borí kí bàbá yín wọ́n ní kí wá gbàgbẹ́ kí ni bẹ́ẹ̀ níbi àsán jìjìnì kọ́mọ̀ fi kàn ẹ́ kọ́mọ̀ fi jìjìnì kàn ẹ́ orí ìrí ọgbà wín àtàrí ìrí ọgbà jìjìnì koríko tá a bá já sọ́tún ọ̀tún ló máa ń gbé Sunday èyí tá a bá já sọ́tún òsì ló wà síjà mọ́ ni mo tẹnu mọ́ bí ò sí ikú lè tò ní olè pàdé nọ́mbà wa tó mi sí ẹ ọlọ́run á jẹ́wọ́ níyàn Adéyẹmọ ti dé Adéyẹmọ ti dé o. Emmanuel ó wí bẹ́ẹ̀ ni ló ṣe bẹ́ẹ̀ lórí kò wí bẹ́ẹ̀ ni ló ṣe bẹ́ẹ̀ lórí elépo ó wí bẹ́ẹ̀ ni ló ṣe bẹ́ẹ̀ ó lè máa ràn wá lọ́wọ́ ó wí bẹ́ẹ̀ ni ló ṣe bẹ́ẹ̀ lórí àbòsí nílùú ìlú dàrú báyọ̀ lẹ́kùn ilé dàrú. sọ pé Adéyẹmọ ti dé Adéyẹmọ ti dé o. Adéyẹmí ó ní o ti fẹ́ pọ̀ jù. Adéyẹmí ti dé Adéyẹmí ti dé o. dádì mi sọ pé ó wí bẹ́ẹ̀ ni ló ṣe bẹ́ẹ̀ lẹ́yìn kò wí bẹ́ẹ̀ ni ló ṣe bẹ́ẹ̀ lẹ́yìn Adéyẹmí àbòsí nílùú ìlú dàrú balẹ̀ lẹ́kùn ilé dàrú sọ pé yíyọ lẹ́kùn yọ yíyọ lẹ́kùn yọ òkété òkété ò fẹ́ kíjà ìyá yẹ mọ́ fẹ́kùn ajá Iyọ̀ lẹ́kùn yọ o, iyọ̀ lẹ́kùn yọ. yíyọ lẹ́kùn yọ Iyọ̀ lẹ́kùn yọ. Adéyẹmí òkété òkété ò fẹ́ kíjà ìyá yẹ mọ́ fẹ́kùn ajá torí Adéyẹmí sọ wípé odò tí gbó ní yẹ̀yẹ́ lọ kò wá tó ẹni bá àwù kó bọ́ sódò kó máa bomi lọ odò tí gbó ní yẹ̀yẹ́ lọ kò wá tó ẹni bá àwù kó bọ́ sódò kó máa bomi lọ tàbá sọ títí náà ò bá gbà Òwúrú aago méjì ló gbọ́dọ̀ fún mi ní kótó. Emmanuel tàsọ títí náà ò bá gbà Òwúrú aago méjì ló gbọ́dọ̀ fún mi ní kótó. torí pé ológun ẹ̀tú yáyá ò Ọlọ́tọ̀ mi lẹ́gbẹ́. adájọ́ ọjọ́ ti fẹ́ ìwé ẹ ti fẹ́ pọ̀ jù àwọn ẹ̀fẹ́ sẹ́kẹ̀ wẹ́lú máa ń gbọ́ igi inú gbó lẹ́rí tóní igi òòsà wọ́n lẹ́rí òyìnbó lẹ́kọ́ oníkójò bá wà lọ oníkójò bá ti lọ òun láti ìyàlùmí ni Emmanuel ẹ̀yẹ orí kì í ṣègbè o tóní ọ̀dẹ́jọ́ wọ́n sì gbẹ̀ fún mi kó bá ṣe lọ́pọ̀ omi ìgbà o máa gbọ́ igi òòsà wọ́n lẹ́rí Emmanuel omi ní bàtà bínú àwọn ọ̀rẹ́ rẹ̀ dà ẹ má sì gbẹ̀ fà á bùkẹ́ ẹ jẹ́ kí di òòyà lùmí inú bá bomi a sì gbé igi lọ Ọ̀rẹ́ rẹ̀ ẹ̀jẹ̀ ìyàwó. ológun ẹ̀tú yáyá òun ọlọ́sẹ̀ mi lẹ́gbẹ́. gbogbo Àtìbà yunifásitì òkè ni ìmọ̀ bọ́ lọ́dọ̀ mi gbogbo ọ̀dọ̀ pariwo jù torí ìbí ẹ̀jìnà fúnfún mọ́ òfò wá ara wa ájú ò nílé èrò ẹ̀yìn kí wọ́n náà mọ́ padà wá dá àtọ̀rọ̀ jẹ ó sì pariwo ọba sábì wọ́n sábì mi jẹ́jẹ́ Emmanuel ọba sábì wọ́n sábì mi jẹ́jẹ́ kòrónà tó ń bẹ ní gbòòrò kò ní mú gbòòrò mákòmọ̀ tó ń bẹ ní gbòòrò kò ní mú gbòòrò òbá tó rogún wá síbí òbá tó rogún wá bí.
gbogbo ẹ̀yin Tàtìbà ẹ̀yin Tàtìbà are you ready are you ready Zazo are you ready gbogbo Tàtìbà ta ló pariwo torí Ọlọ́run ọba tí ẹ bá ti sáré ojú tẹ bá ti bọ́ọ̀sì a máa jẹ yára wa ó torí Ọlọ́run ọba ẹ jẹ fún mi láàyè sẹ́yìn ni wọ́n sanwó fún ni. tí bá ti sọ̀rọ̀ ẹ máa dádúró láńpẹ́nu torí Ọlọ́run ọba ọ̀dà náà ẹ̀yin Tàtìbà ọwọ́ yín dà ẹ jẹ́ ká rọwọ́ yín o. One leg, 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 one leg. Oya, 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 oya. Kurani kale, babi kale mo. Ọlọ́mà, ó bàtà. Kurani kale, babi kale mo. Ọ̀nà màjẹ́. Busy baby, Barreto. Ẹ̀yin tí ọ, ó yá rotate, Emmanuel rotate, rotate, Emmanuel rotate, ó yá rotate, ẹ̀yin Tàtìbà rotate, ó yá rotate, ẹ̀yin Tàtìbà rotate. Ẹ wọ ọmọ lẹ́pa, ẹ wọ ọmọ lẹ́pa fàájì. Ara mi dé dànù, iwájú lẹ máa lọ, aláyàn dé dànù. Ó yá rotate, ó yá rotate, ẹ̀yin Tàtìbà rotate, rotate, aláyàn dé, ó ṣe tate, ó rotate, ó ṣe ní bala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 . Ọ̀dẹ̀ dúró, are you ready? Are you ready? All students, are you ready? A ó sọ̀rọ̀ fún ẹ̀sùn lónìí o. Gbogbo staff, sorry staff. Ọ̀dẹ̀ yín staff, ẹ jẹ́ àfi bàbá sáàrin. A ó sọ̀rọ̀ fẹ́sùn lónìí o. Sandra, ọ̀dà náà, ẹ̀fọ́ musaku ká ṣeré wa. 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 Sẹ́yò kèrègbè, sẹ́yò kèrègbè. Ẹ̀yin Àtìbà kẹ́ bọ́ ságo, ẹ jẹ́ ká rí wọn. Àwọn Àtìbà wọ́n ṣe dáadáa. Sẹ́yò kèrègbè, sẹ́yò kèrègbè. Aláyàndé ló tún sanwó mi, ó tún sanwó mi. Aláyàndé ló tún sanwó mi, ó tún sanwó mi. Sẹ́yò kèrègbè, sẹ́yò. Aláyàndé tẹ̀lé òkànrẹ́ o. Tẹ̀lé òkànrẹ́. Aláyàndé tẹ̀lé òkànrẹ́ o. Tẹ̀lé òkànrẹ́. Ọ̀dà náà yín Tàtìbà. Are you ready? Ọ̀dà náà. Ọ̀jẹ̀bọ̀dé. Sandra náà dà. Sandra dà. Sandra. Oya, bùrà wọn sọmọ rí. Yóò bá yọrí. Bùrà wọn sọmọ rí. Sandra. Yóò bá yọrí. Owó ní sinmi ọ̀. Ìgboro ní jòjò. Ọmọ àkóró sáré lówó. Wọ́n ti fowó ṣègboro. Àwọn Tàtìbà ṣègboro. Wọ́n ṣègboro. Àwọn Tàtìbà ṣègboro. Sáàdà ṣègboro. Aláyàndé ṣègboro. Bùrà wọn sọmọ rí. Bọ́dá wọn sọmọ rí. Torí owó ní sinmi ọ̀. Ìgboro ní jòjò. Ọmọ àkóró sáré lówó. Ó ti fowó ṣègboro. Ìgboro. Ọ̀yá jẹ́ ìrànwọ́ ẹ lókè. Gbogbo staff, ẹ̀yin staff. Our staff, ẹ má ṣe bínú our staff.
mo ní olórí ilé dà àwa rèé o èè. ọ̀dàná are you ready ọ̀dàná ó yá mo ní ẹ̀yà bẹ̀rẹ̀ kẹjọ. ẹ má bà tèmi jẹ́ ẹ̀dá bọ̀ torí ìwòyí ìyàlẹ̀ ta ìwòyí ìyàlẹ̀ yìí owó lókolòkò tó bá báyé lókolòkò àyèrè kó ga lóko bá báyé lókolòkò. ọ̀rọ̀ mọ́ àdámọ́ ẹni tó bá dára fún àṣìlè ayẹyẹ ọmọdé yẹlẹ òní mo sì láyé láyé òní sókò láyé òní kàgbákò wọ́n tún ti dé wọ́n tún ti dé ó ti wà nínú olórí ó ti wà nínú olórí. bọ́kọ̀bọ́kọ̀ ìwọ̀n bọ́kọ̀bọ́kọ̀ ìwọ̀n yọkọ̀kọ̀ rẹ̀ ìwọ̀n yọbalì rẹ̀ ó ti wà lábẹ́ àbùkù ó ti wà lábẹ́ àbùkù náà. ìgara lórí èwo gangan. ẹsìn wọn sí ilẹ̀ kanjo gbogbo àtìgbà kan náà sọ o ẹwà dẹ́sẹ̀ o ṣé ẹ ti gbọ́ nípa ṣàṣó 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 ìgara lórí èwo gangan o. ọ̀nìyàn ọjọ́ yẹn mà rí o àwòrán Síjú Adé tí wọ́n ti rò pé pépé ni kò lè bá wọn gbé nìyàn mọ́ tó padà dọ̀mọ́táyé fọwọ́ sọ̀yà fún pé ọmọ wa. ọ̀nìyàn ọjọ́ yẹn mà rí o àwòrán Síjú Adé tí wọ́n ti rò pé pépé ni kò lè bá wọn gbé nìyàn mọ́ tó padà dọ̀mọ́táyé fọwọ́ sọ̀yà fún Emmanuel máa gbọ́mọ wà náà mo tún wè ní o. ìwọ̀dù akànwà bíi aláìsí lọ́jọ́ yẹn mo kọ́kọ́ rò pé orúkọ eléko ó máa parun láìpẹ́ lájìnà lórúkọ rẹ̀ ó fọkàyé. Emmanuel ọjọ́ yẹn máa rè é ọgbọ̀dọ̀ eléko tí wọ́n ti rò pé kékeré kó lè bá wọn dé níyàn mọ́ ó padà dàmútáyé fọwọ́ sọ̀rọ̀ pé. má dúró máa ròṣà má sáré aṣáájú láyé. má dúró máa ròṣà má sáré aṣáájú láyé. Dr. Emmanuel ọ̀dànà olú ọmọdé ṣe òkò yìí ìwọ là ó kí torí.